Nigeria yi ti gbogbo wa ni ko ma gbodo baje tori ko si bo mi ran ti a le lo ajo le da bile eje ka so wo fo ka fi mo sokan gbe ke mi gbe. Thank you.
Ti o se mo ki nothing for wonder mo fe pa mo voice eni ba mo ki ko ki Olorun oba ti o se mo ki mo ki Olorun oba to ni kutukutu Olorun oba to ni yaleta oun lo lo san gangan Oun lo ni role I am open your bodies Okun iba amankun Adikula Koru oganjo o de Answer genuine message Ikawo Olorun oba nikan lo wa Ah cash contract Ye gbogbo asiko to ni kaluku ba wa lasiko yi Gbogbo yin pata ni mo ki o Se be sa n gbo mi Se n lanfani ati ma gbo mi Madam dangerous dressing causing breach of peace Oga rough parking causing obstruction Andoro Andoro Mo ki onile mo ki alejo Mo ki wa ni tosi Mo ki wa lona jeje Abo Olorun ko ma daju loju lori gbogbo wa Komo fi wa sile nigba kankan Isa Olorun oba abo re komo je ti wa ni gbogbo igba Mo ki wa kaabo si ori eto petepete loni E tun ma wo wi pe kin lo de Abile aye da yi ba Ewo lo tun fi bomu yi Abile aye da yi ba Pe kin ni ku o lodo wa awo mo fi bomu mo Abile aye da yi ba Mo lo se se kenikan mo tun ma ru be Abile aye da yi ba Ide abajo ti n o fi soro ti mo fe mu wa loni re kaluku ni be Olorun oba Olorun je ape laye ko sani ti wu ko kun kekere ṣugbọn iku oto arun oto baba se gba na ni o be ba se n gbo mi mo na ni o mo ti Ibi nti mo so ni pe bi nse lo kini iteto o fi tan re. Eni ti o da so fun ni torun re la wo.
Bere dopin eto ibi won se lo lonire lagbara olohun oba mo si ma mo fe se be ni tori imara ti mo fe mu wa temi na ba lo awon o sini mo pe gogo bi emi jade lo emi ma lo be sugbon bi a ba ri mi lori eleyi ti won lo wa ni ibi ni wa do ilehun be bi won si lo ninu bi ti mo wa yi mo si tun jare re na mi ba da jabo mo wa ju be ori ana baba ju be mo wa ju be ori ni sugbon oluko to fe ko ni nipa egun bo na ba le gbe egun bo ko ba le ko gbe ku o yo fi yi awon eni to fe ko daada ni baba o dupe tabi bi o ba ti e je ko nlo gbe ku o ko gbe egun wa sinu yara akawe ko wa mo salaye e ke egun na o dun mo sori re ko so fun won pe ara orun kenkin nu o yo fi ye won ni COVID-19 ti nja wa logun ni 2020 nkan kan ti mo ma ro npa oro COVID-19 ta n pariwo ni pe o se wa je pe 2020 ni njiya re yi tori 2020 gan lo de o wa ye ki 19 o mo ba wa binu wi pe tohun te fe so lenu ti je ara wo lo n fi yin da ni 19 ni 2020 19 o ye ko mo wi ni wi pe ti 19 te n pe covid mo hun ti je e ba yin na mo pe 2020 ni ja yin logun kin wa ni 19 o n ti koja lo n tohun mo ro pe ngba ti won sayewo re igba na lo bere ka wa mo gbagbe wi pe o se se ko je pe irufe kokoro ti n dani laamu yi ko je pe enikan lo koko tale ngba to tale enikan o ta belomi o to ta belomi o wa di po kari aye e je ka fi apere wi pe igba ti won lo wo Nigeria wo wọ́n lẹ́nì kan láti Italy ló ti ń bọ̀ o wọ́n ní driver kan ló gbé o wọ́n lo hòtẹ́ẹ̀lì kan ló sùn o gbogbo àwọn tó bá pàdé ń bẹ̀ o ngbà driver délé ó tún bára alẹ́ ẹ̀ ń bẹ̀ o ara alẹ́ ẹ̀ náà tó jáde ńjọ́ kejì o ìyẹn ni pé kì í pẹ́ kárí ayé tárùn kan bá ṣẹlẹ̀ níbì kan ni òjíṣẹ́ ọlọ́run fi sọ nígbà kan ìgbà kan òjíṣẹ́ ọlọ́run tayé àwọn ànábì ni mò ń sọ o wọn sọ̀rọ̀ ń pa òjíṣẹ́ tayé òde òní o àwọn òjíṣẹ́ ọlọ́run láyé àwọn mose jésù ànábì muhammad ayé tiwọn yẹn ni mò ń wí yìí o ìsìnrọ̀pọ̀ òjíṣẹ́ ọlọ́run kankan lè máa bá ń sọ̀rọ̀ wípé kí ló dé tí wọ́n sọ tàwọn àwọn tí mo fẹ́ sọ̀rọ̀ wọn yìí ju àwọn àtìsìn lọ. àwọn ànábì musa ànábì isa alayhi salatu wa salam ànábì muhammad sallallahu alayhi wa salam ànábì muhammad ní
tirufi arun kan ba nsele nbi kan e wo gba ti won ti so yi o won ni e je ki eni ti o wa lawon ilu yen ki won o duro si ilu yen anabi muhammad le so be emi ko opolo temi gan gbe won wa lo ni eni to ba fe lo ki won lu yen ko no gbe lu ti e ko mo ti lo ki won nbe se ri pe eni olohun awon ti en je ni olohun to lohun pile so pe bayi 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 nje je mo pe won mo bo la se se le aye e ri pe nigba yen anabi o so wi pe eyin te wa lu yen e ma se gbogbo n to ba wu yin e sa ma sadua so be o kokko so fun won ni pe e duro si ilu bi tarun kan tin sele e mo jade ku nbe o eyin te ba si ro pe wa ki won nbe e mo wa ki won nbe o eyin na duro si ilu yin ko soro adua kankan nbe sugbon sibe sibe eni ti nbe ni ilu re tarun nse ki sara ko tele ilana to ye ko tele ko wa mo be olohun oba omo eniyan ko sin to buru nbe awon ti arun ti dodo won ka won na o tele ilana ki won mo jade ku ni ilu yen kan na o mo be olohun nibe majority am agbo pete pete ki saba da leri ilu mi bi o ba se Nigeria lọpọlọpọ gba ìdá mẹjọ nínú ìdá mẹwàá ètò yìí ọ̀rọ̀ tìlú mi ni mo fi ń ṣe ọ̀rọ̀ tàwọn èèyàn mi ni mo fi ń ṣe torí pé ilé náà lákúkú ti kẹsàn án ròde bọ́ ọ bá sì fẹ́ gbọ́n pàǹtí ojú ẹlòmíì ojú tí wọ́n gan fi rí nẹrí pàǹtí lójú ẹnìkan bọ́ bá ṣe pé bẹ̀ ni pàǹtí kọ́kọ́ kó sí ńkọ́ ìnìkan kọ́kọ́ ṣakitiyan kọ́ yọ pàǹtí kúrò níbẹ̀ ló fi jẹ́ pé ìdá mẹ́jọ nínú mẹ́wàá lórí ètò yìí ọ̀rọ̀ nàìjíríà ni ó wá kẹni tí ó dá mi lẹ́bi rẹ̀ wípé kí ló dé tí mo fi ń ran kankan mọ́rọ̀ nàìjíríà ọ̀rọ̀ ọlọ́run ni mo tẹ̀lé ọlọ́run ní kò fẹ́ràn ìlú rẹ dáadáa lára ẹni tí ọlọ́run ó sì kẹ́ láyé àti lọ́run lẹni tó nífẹ̀ẹ́ ìlú ẹ̀ ẹni tó ti mọ ẹ tẹ́lẹ̀ fọ́rẹ́ lẹ́jẹ́ ọmọge tó ti mọ ẹ tẹ́lẹ̀ kọ́lù nífẹ̀ẹ́ nìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ ìyẹn ni pé gbogbo ẹni ọba rí nínú ìlú kan nínú ìlú tó ọba rí ọ wà nífẹ̀ẹ́ wọn àgàgà ibi tí wọ́n ti bí ọ tí o rí mọ̀ọ́mọ̀ dá ọ sí tọ́lọ́ ń dá ọ sí ọ gbọ́dọ̀ nífẹ̀ẹ́ wọn ariwo ni mo wá pa lónìí ìkìlọ̀ ni mo mú wá lónìí àkíyèsí ni mo wá ṣe lónìí ṣùgbọ́n kí n tó lọ síbẹ̀ mo kí gbogbo àwọn tí wọ́n ń ṣe ọjọ́ ìbí nínú oṣù kẹsàn-án 2020 àgàgà àwọn tó ń ṣe ọjọ́ ìbí lónìí lára àwọn tí mo mọ̀ kí n kọ́kọ́ kí wọn ná kí n tó wá mọ̀ bọ̀ lórí ètò alihaja rashidat taiwo alihaja 10-10 ọmọ ènìyàn yé o ẹ fẹ́ sọ bí wọ́n ṣe jẹ́ sí mi kọ́ ẹni tó fún ni lọ́mọ kò fẹ́
ka ja jerun bi isu ni ma se ojo ibi loni ojo ketala osu kesan odun 2020 ore mi kan pataki gbogbo ore mi na pataki o won na mo ko ngbe o ba tun kan won na pataki n ni npe won na gbogbo eyan lo pataki si mi laye ngba ti mo ni ru opin ngba ti mo ni foju bintin re ona da ti won fi so pe oni pataki mo kodo pataki ninu ko pataki ni yi femi na ana mi pataki ni mo koki mo to wa fe ki ore mi pataki Omo daru ka durani Omo bi kan Omo daru ka durani Wale Rufai Ori ayo lenu shina Alhaji Ori ayo the director the producer the presenter Orishino. The kilo to kuna. One share joy bi. Mo wa ki gbogbo awon to je pe loni lojo bi ti won na. Mo mo yin, won mo yin, mo daruko yin, won daruko yin. Mo jo fe ki yin papo na ni. Mo si n bo wa ki eyin eyan o se ayeye awon tin se ojo ibi eyin te si wa ki wa na fun tojo bi o ye ka ki yin so nje ti dori table on kaluku ambali aziz bo ni iwa joko kin tun mo sa fure ni lo fun eyan ni nkan ti won jejare Je dodo Alhaji Bolale Hamzat. De kola rufai lo safu awon eyan ni tin won mu ojare. So ti gbo nje dodo general manager. Alagba Tunde Ajayi. Alhaji Kubra Shitabe Yemi Ogini o joko won ma safu eko oti o oti o Eyin Ambali Kola
en ti o ba ti fi nkan bomu e ma wule gbonje lo odo won o so e ti gbonje dodo Alhaji Maruf Olayiwola abasi ko bi owu ore mi pataki ni ba gbonje lo be bere nti o ba mu taju taju cha wa gan ko taju taju kankan le ni ah ah an bali kilo ton bere yi ko se iwo na mo ko se taju taju kankan be en ti o ba mu mi ko mu mi en ti o ba mu soft drink ko mu soft drink ni e ba n gbo nje dodo Alhaji Awoyemi Rehanat omi ni ke ba n fun omi ni won like ti dodo alagba Sunday Ogundare e ba n serve won ojo bi oni beji la ma nse Alhaji Rashidat Taiwo 1010 ati Alhaji Wale Rufai Ayodele Abata. Ko bomu ko jeun. Ambali, on se toko jali, on jo bi ya wuti ena. Aya ola, atoke. Aya ola, omo lubode. So, olo ngoba, yo je ki ekwe la yi. Pelu ala afia, pelu ara lile. Owo idono gbogbo nte eyan fe nire nire ko mo je ti gbogbo yin ko si mo je ti wa na ta fe bara wo so loni ki se popo ju ki se popo ju o ka je pe bi ti mo kokko ya yen ko to ki mo ya be ko to ki mo ya be Alhaji Tajuddin Niyaz Sheikh assalamu alaikum kon ti a fe bara wa so gan oni wi pe arun koro ti nbe nita e ma je ka ni lemi wi bo ti lo o ko ti lo o ko ti lo o gbogbo bi ti won ti fowo dengbere mu e ma je ka gbagbe wi pe ko ti lo o e je ka se atupale re wi pe igba ti o bere eyan meji meta la ngburo pe won lo nse loni ti le mo yi ilu ti a ti lero pa lagbara ni won o ti pa to bi egberun lona ogorun lawon ilu ta lero pa lagbara ni won ọpọlọpọ ìlú tí wọn yìí ṣalágbára míì náà ń bẹ tó pa púpọ̀ nínú wọn ṣùgbọ́n nígbà tó kọ́ bẹ̀rẹ̀ èrò àwọn èèyàn ni wípé àwọn olówó nìkan ní máa mú àwọn gbajúmọ̀ nìkan ní máa mú àrùn kan ń bẹ tí wọ́n ń pè ní àrùn gbajúmọ̀
iyen ni rufe awon arun ti awon okunrin ma nko lodo obirin nto je ki won pe larun gbadumo na ni wi pe iwo to ba kolu ko ni kolu o nto si je o je ti gbadumo na ni pe gbadumo na lobirin ilu ma nsu rairan bi won fe jaya re won fe jale re bi an ba kolu ra won larun ma nsele nbe ṣùgbọ́n léyìí ó kúrò lọ́rùn pé àrùn gbajúmọ̀ o àrùn gbogbo ayé ni bó jólówó ó lè mú ọ bó jẹ́ tálíkà ó lè mú ọ bó jẹ́ gbajúmọ̀ ó lè mú ọ bó jẹ́ ni táyé ọ̀mọ̀ rárá ó lè mú ọ bó jẹ́ dúdú ó lè mú ọ bó jẹ́ funfun ó lè mú ọ bó jọ́kùnrin àgàgà bó jóbìnrin kọ̀ṣàìmúyàn mo ti rin mo sanra kò sẹ́ni tí ò lè mú àrùn tó kárí ayé ni ṣùgbọ́n tí mo fi sọ wípé ti ìlú mi kàn mí gbọ̀ngbọ̀n ibẹ̀ nígbà míì ìdánilẹ́kọ̀ọ́ le wà ṣùgbọ́n àwọn èèyàn wa máa ń kọ tí ikún sì dánilẹ́kọ̀ọ́ ṣe bí ìlú mi ni ṣe báwọn ọmọ ìyá mi ni ṣe báwọn èèyàn mi ni wọ́n pe wọ́n dá wọn mọ̀ kọ́ torí mo mọ̀ wọ́n wọ́n mọ̀ mí àjọ mọ̀ra wa ni àjọ mọ̀ ṣe sí wa ni irú etí ìgbọ́rọ̀ wa ọjọ́ yé wa ni bá a ṣe ṣe nígbà tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ ọjọ́ hàn sí wa ni àwọn tí ó rọ̀ nírọ̀ wípé àwọn kan ní ṣe kò lè ṣàwọn kan kódà irú ìlú tó jẹ́ tèmi lẹnìkan ó ti máa rò wípé bóyá torí pé nìkan ò súnmọ́ lọ́hùn ni àbẹ́ mọ̀ bẹ́ẹ̀ nírú ìlú tí mo ti wá bẹ́ẹ̀yàn bá jẹ́ onígbàgbọ́ tòótọ́ tó bá mú ẹni tí kìí ṣe onígbàgbọ́ ìyẹn ni pé tẹ́yàn jẹ́ ọmọlẹ́yìn kristi tòótọ́ tírúfẹ́ àrùn kan bá mú ẹni tí kìí ṣe ọmọlẹ́yìn kristi míì lè máa rò wípé bóyá torí pé kò gba jésù lolúwa àtolùgbàlà rẹ̀ ni nǹkan yẹn fi ń kọlu òun òun wàá máa sọ wípé òun ti cover ara tòun pẹ̀lú blood of Jesus mi ò sọ pé bẹ́ẹ̀ kọ́ ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ ní gbogbo àsìkò kìí ṣe gbogbo ògbà lọ̀rọ̀ yẹn fi rí bẹ́ẹ̀ ẹni tó jẹ́ mùsùlùmí òdodo tírúfẹ́ àrùn kan bá ṣe ẹni tí kìí ṣe mùsùlùmí ó ṣe é ṣe kírú ẹni bí ọmọ rò wípé ànábì ti kọ́ àwa ní ntáàmà wí tírú nǹkan kan bẹ́ẹ̀ òfin ní ṣe wá ẹlòmíì ó sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ ní gbogbo ìgbà ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó le lantẹ́lòmíì ó sọ wípé kí ni mò ń wí yìí èmi ò sì bọ́dà o níwọ̀n ìgbà tó ṣe wípé ẹ̀rù kẹ́ẹ̀bù mi ò kò bà mí kò ní túmọ̀ lé búbú èèyàn ò sì ní bú mi láyé yìí kí n bù padà pàápàá lórí pé mò ń ṣerú ètò báyìí ò ní bú mi kí n bú ọ padà irú èbú wo lọ fẹ́ bú mi tí n fi bú ọ padà tó fi bú mi yẹn ìwọ lè mọ́ ni ojú tèmi kàngbọ̀n bójú tẹ ọba ṣe kàngbọ̀n ṣé wàá bú ọ lójú kàngbọ̀n ni bójú rẹ sì ṣe fíntínfíntín kúkú ní ìfi bú ọ torí mo mọ̀ pójú tèmi tó ṣe kàngbọ̀n yìí bó bá yẹ pé kàngbọ̀n ni lọ́dọ̀ yín ṣe mọ̀ pé ọlọ́run náà ló fi yí bẹ̀bẹ́ ìyẹn ni wípé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ó ṣe é ṣe kó ta báyìí lẹ́sìn ìtinú mi ó sì dùn sí ni wípé níwọ̀n ìgbà tó bá ti jẹ́ wípé gbogbo ẹlẹ́sìn
ni mo npa wi ti mo sadanye ri wi pe boya tori pe ese kan je temi ni mo wa fi nbu elese keji ti mo si bu esin temi nikan ti mo fe lese keji ile mo ti balance e o ti pe mi be mo so wi pe boya ki kristiani o wi pe I'm covered with blood of Jesus. Moni inye ni kan o ranti nbe le yi o. O le so pe mo ni gbagbo ni fi mi le mo ni. Muslimi to ba ro wi pe anabi ti ko wa ni nta mo wi ti o fi ni se wa. To wa wo wi pe mask kini owo fifo wo ni sanitizer wo ni. Ntori nta anabi ti ko wi pe ko lo yen. Gege bi adua mi o jiyan o sugbon mo nso fun o pe ko to to ba ni won ni gbagbo ni fi mi nle mi o ni emi igbagbo wa le mi a ni sugbon mo gbagbe pe anabi to fe so poko ni nkan kan lati ma wi yi in lo da won leko laye igba ni wi pe ti arun kan ba nse won nibi kan e ma je ki won jade ku onlu yen ko so fun won wi pe kon kaluku jade bi o ba jade e sa ti ma wi bayi ko so be en to so fun won ni wi pe e ma jade ku onlu yen what is the meaning in order to prevent the circulation of that particular disease. Ituma eniye. Ituma eniye. So o wa ku owo eni to lero wi pe anabi ti ko wa ni nta le ma wi ti o fi ni se wa. Ibi tin ti wa mu re. Tin ti jo so fun wa loko kan ijejire. Oni wi pe ti won ba ro loni wi pe anabi ti ko wa ni nkan kan lati ma wi mo pe omo wi sugbon lenu gba ti covid 19 bere yi o ti pa awon imam mi to mo nipa anabi nko wa gan juwo gan lara lo bo ba fe jiyan re o le bota o ti pa opo muslimi koda ni lu muslimi ta gba pe yes ilu awon muslimi ni iyan ni pe awon yen o mo nta na bi ni a mo wi mo abi won o wi ko receive won o mo mo abi won o ke koko nta so ni wi pe se ri ba se lo le aye ara nto lo nti da pe fe da ni lo fi je pa san jeran ko lo nipa awon iro nipa iru ori asan jeran ko lo taran ko ba da lese to ba da legun won ko se ni ti ko se egbe re ti o ba to egun yen lankalanka na ni o seku en ti o ba de san yo kan san na ni ti omo ti e ba da lapa se bo omo bi to gbe lo se bo omo bi to gbe lo binu ba run o se bo omo to lo toju ba ndun o teti ba ndun o se ba omoru bi to lo e ba won kan lo lo ni ki won leko wi pe oda e kan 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 bayi soju kirufi arun be o fi kuro loju sugbon ara wahala ta ni lorile ede Nigeria oni wi pe ati mo nti gbogbo nkan sodo Olorun ju odo Olorun na ni o sugbon awon nkan kan be ta nti so lohun tolohun kan mo wo wa pe se wa goku ni ki le to fe nse fun yin eni tolohun fun lopolo wi pe ko ronu wi pe ta ba po eleyi po mi leyi irufe arun bayi ni o se wo san e tiru eni be ba se ke se pagbara e na ni ibo lohun lo fun lopolo lo ni kikini yen o je be o si je e je lo ni pe lopolopo ile ijosin mi loni ni won gba wi pe
a le mo bomu n to je ki mo soro ni wi pe mo ba ore mi kan soro njo kan o lo n sese n ti le ijosin kan bo n o ni so se church ni se mosque ni ile ijosin ati mo pe ile ijosin ni yala masalashi yala church o ni nje mo je mo wi pe ohun nikan do ohun lo face mask ohun nikan on ne wan so wi pe ah brother e si ewo ni mask te ki bo mu se e ni gbagbo nu olodun ni mo ni bo wa ni se wo na si olodun kan sa rora de bayi mo ni a kilo nde mo ni kilo nde iyen wa so pe o ni gbagbo nu olodun tori pe o fi nkan bo mu ma je keni kankan tan o je Olorun mo je ari adua Olorun mo je ari Olorun mo je ari teyan ba ri nkan na Olorun ku ni po re ni baba mi fi so wi pe Olorun mo je ari seju Olorun na ni fi de akoko na nibi ti en ba ti se bi ofin ki won je ko fin yen mule dada nibi ti en ba ti lero wi pe Olorun be pelu wa ta lo Olorun si pelu e ta l'olohun si pelu e ise si wa nigba mi o mo se mi ba kan a mo tori wi pe anigbagbo nu olohun anigbagbo nu olohun opolopo nkan lo je pa anigbagbo nu olohun to je pe ngba ba nse iranti olohun mo asila anigbagbo nu olohun a ise fa won nkan yen ele kokan ma de ko ma ro bi ojo kilo data ifi awon nkan yen le ko mo ro bi ojo ora moto ora ipo si it's okay baba ipo le so pe in Jesus name tabi kurisi yu loke ti iru epo be ti o fi denu ka re it's okay mi o mi ebo emi temi mo pe eyin igbagbo temi o de be emi ora ipo si moto bo ba fe lo se ko lati badan yo taya mere rin ku lese moto re so in Jesus name kekiri si yu emi temi mo pe gbagbo temi o de be emi o ni yo taya ku lese moto se mo pe gbagbo wa o jora lodo Olorun a gbagbo awon kan o le gan o lagbara pupo emi mo pe temi o de be mo fi Olorun seri to o si nwo mo mi la o fi je pe iwon tin ba mo to je meto pe o ye ke eyan se Olorun wa gbe mo bo fase si ṣùgbọ́n pé kí n má ṣe nǹkan kan ìyẹn ni pé bí n bá bi Ọlọ́run gan wípé kó pèsè owó tí n ó fi jẹun fún mi bí n bá tún ra oúnjẹ náà tí mo gbé síwájú ìyẹn ni pé n tí ń sọ fọ́lọ́ ni pé ọyà máa nù mí ọyà nàá máa nù mí nàá ọ̀pọ̀lọpọ̀ àwọn ayẹyẹ ni mo ti ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àkójọpọ̀ kan ni mo ti ń rí ní nàìjíríà tó ṣe pé àwọn èèyàn ò bìkítà mọ́ kódà wọ́n ti gbàgbé pé covid-19 bẹ́ẹ̀ ta ẹ má jẹ́ ká tara wa ẹni tó kàn lọ́mọ̀ ni o ìlú tó lajú tí wọ́n ti ní rẹ́kọ́ọ̀dù ó sì ń ṣẹlẹ̀ ń bẹ̀ o àwọn èèyàn sì ń kúkú covid o àwọn èèyàn sì ń wà positive sí covid o ṣùgbọ́n tí ò ní jẹ́ kí ọ hàn sí wa dáadáa lórílẹ̀‐èdè tèmi ò ní wípé ǹjẹ́ rẹ́kọ́ọ̀dù wa ǹjọ́ múnádóko ṣé rẹ́kọ́ọ̀dù wa múnádóko nípa pé iye tó ti kúkú covid-19 rè ṣọ́ wà ẹ̀ ń bá ló wà kọ́ jáde kì í ṣara Èkó nìkan lára Nàìjíríà kì í ṣara Kaduna nìkan lára Nàìjíríà kì í ṣara Àbàdàn nìkan lára Nàìjíríà àwọn tó ń gbé nígboro nìkan kọ́ lára Nàìjíríà àwọn tó ṣe pé bí inú gbó làwọn ń gbé bí covid bá ti wà dọ́dọ̀ wọn bí wọn bá kú ebí wọn kàn sí wọn náà ni rẹ́kọ́ọ̀dù wo la fi sọ wípé covid ló pa wọn tá a fi fẹ́ mọ̀ bóyá covid sì ń bẹ lóde àbí kò sí lóde ọ̀pọ̀lọpọ̀ ni covid mú gan nígbà tí ò bá ṣe test gan bó ni ó ṣe mọ̀ pé covid ni ń gbò
je pe arun ti pile se wa tele tele aten ti covid gbede won jo lawon asomo gbe ton fe jora ni kara ugbona ka wuko atori sirisi awon nkan mi arun ba ti se wa tele tele ko fe jora pe mo covid de ibi to ba tin se won nibi ti won ti laju dada eni to ba je osise yala osise ijoba yala osise adani to ba je osise to ba se ti eni ko gbe li ose meji oni olowo ti o gba oni owo ti o gba lodo ijoba koda awon mi nbe to se wipe nilu to laju ti covid ti mu won tan je osise owo ti won gba lasiko yen oju owo ti won gba ti won sise fun gan lo elo birin ni bi ti ilu ti laju dada owo ti won gba lasiko ti arun yen se won yen ti covid 19 coronavirus yi asiko to se won owo ti won gba lasiko yen oju owo ti won pile sise fun pe won gba owo olose meji abo owo osu lo elo birin ṣùgbọ́n ní tí òjò nira nírú ìlú tèmi ni wípé yọ kọ́kọ́ wò ná pé tó ń bá sùn lẹ̀ àti ẹ̀gbọ́n àwọn tó ń ṣiṣẹ́ ìjọba pé wọ́n sì lè san owó oṣù ẹ̀ ṣùgbọ́n ní tó ṣe pé irúfẹ́ ọjà kan ní ń tà irúfẹ́ iṣẹ́ ọwọ́ kan ní ń ṣe tí ọba ti lọ ṣiṣẹ́ yẹn kò ní lè dẹ́ra ẹ̀ mọ́lé pé kárùn yẹn fi lọ yóò ní orí òrù ẹnu ọ̀jẹ́ tí nǹkan kan bẹ́ẹ̀ bá ṣe yóò lọ kó bá wọn tí ó tajà fún yóò lọ kó bá wọn tó wá ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ tó bá yípo níṣẹ́ ọwọ́ ni torí kò sáàyè kó wò wípé tó ń bá sọ̀kalẹ̀ tó ń rìpọ́ọ̀tì wípé òun ní kíní àti tẹ́sì òun tó ń wà pọ́sítífù àǹfààní tó ń rí látọ̀dọ̀ ìjọba rèé nígbà tó bá ti rò pé òun ò lè ráǹfààní kankan yóò máa gbé àrùn yẹn káàkiri tí ó fi tàn dọ́dọ̀ bí ọgọ́rùn-ún èèyàn àwọn tí a bá ní kí wọ́n lọ sí isolation ṣe bí onírú ìtọ́jú tó yẹ kí wọ́n ní onírú àǹfààní tó yẹ kí wọ́n gbà látọ̀dọ̀ ìjọba èmi ò sì rò pé irú ẹ̀ ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa ìdí abájọ rèé tó fi jẹ́ wípé tó bá rí bẹ́ẹ̀ a jẹ́ pé alátiṣe lọ́wọ́ yẹ kó má ti ṣe ara ẹ̀ ẹni ilé ìjọsìn tó bá ń sọ wípé ànábì ti kọ́ wa ní bá ṣe máa ṣe ẹ mọ́ wọ́rí ẹ ti mọ̀ pé ìtànjẹ ni o ìtànjẹ ni blood of jesus ti cover wa lórí covid ìpè kò cover o ṣùgbọ́n ìtànjẹ díẹ̀ ó wà ń bẹ̀ o tọ́ra àti rí pastor tó kúkú covid ẹ fẹ́ sọ fún mi pé blood of jesus yóò cover pastor yẹn àti pé kí là ń tara wa fún blood bó ti wulẹ̀ kí blood of jesus yọ kọ́fà èèyàn tó láyé ṣé ò ní kú mọ́ ni bó ti wulẹ̀ ká mọ irú àdúrà tánàbì ni a máa ṣe nítorí fẹ́ irú àrùn kan tàbí pé kìí ṣoògùn kú nìyẹn kò ṣoògùn kú torí n tá a wò ni wípé àwọn tá a fẹ́ mọ́ wípé wọ́n kọ́ wa ní nǹkan kan yìí ó yẹ jẹ́ lọ lù wọn ká lọ bá wọn lálejò ká kí wọn ta ni nínú wa tí ó kí wọn káàárọ̀ tí wọn ó sì tí wọn ẹni tí ó sálámà tí wọn ó dá sálámà padà fún ta ni nínú wa kí ló dé tá à ń tara wa jẹ mi ò sọ pé kọ́ mọ́ nígbàgbọ́ nínú ọlọ́run mi ò sọ pé kọ́ mọ́ nígbàgbọ́ nínú blood of jesus mi ò sọ pé kọ́ ọmọ nígbàgbọ́ nínú àdúrà tánàbì ni a máa ṣe mi ò sọ bẹ́ẹ̀ o mọ́ sì mí gbọ́ o torí mi náà ò sí wí rárá mi ò sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n tí mò ń sọ ni wípé ọlọ́run ti parí iṣẹ́ kan ó ti parí àwọn iṣẹ́ kan ọlọ́run tó sọ wípé gbogbo àrùn tí ń bẹ pátá ni ìwòsàn ń bẹ fún àfi ń tóun ọba fi hàn yín lókù èyí tó bá wá fi hàn àwọn kan yẹn
ti an ni ka lo ti an ni ka se bayi ara solution si na ni pe ka ma lo face mask yi kini se bi nti o se na ni yu pe ti wo ba soro ti ategun ba ngbe kini yen ebo kaka ti o fi bo si inu imu mi tabi ngba temi na lanu o ko si be koro ebi na won fi ni ka mo ni ka ma de bayi iyen ni pe to ba de ko lagbara ko da kini ilu koko sinu enu yato fun yen iwo na to ba se pe wo na ni e si wa mo pe to ba pe gbogbo wa la nlo iyen ni pe eni to ni kini yen o ni le jade ku olodo re ko mo bo lodo temi to ba se pe mi na ni kini yen o ni le jade latodo temi ko mo lo sodo elomi itumo eniyan itumo eniyan toro man se mi laanu ngba ti mo ba nri tawon eyan fe mo fi oro esin ma fe mo foro esin boru fe arun bo ba se be ni imidele to ti sele ta ti gbo ko sele in China e ba fa kun Nigeria e ba e bi pastor kun Nigeria imidele lo ti ye kan ti fi adua se mo bi to ti nbo but understanding adua gan boya lo ye opolopo request la dua request ni ke sase eni ba fe so pa se ni ko bota request ni adua e ba mo bi olohun ni olohun mo fe ko se bayi olohun mo fe ko mo se bayi e bi request on beni oda bi o mo se to n toro nkan lowo oga ni ko si ninu ofin pe ko ga yin o fun request ni to ba wu olohun yo gba request e wole yo grant e ni to nfe to ba wu olohun o ti e le ko ti ikun si request e bo ki ko ti ikun to ko ti ikun si yen o ni n to fe fi fayo yala o fe fi ko yin leko kan ni o tabi wi pe n to n bere fun gan personally ko fe ko ti ni komo ba se oni jamba sugbe gbogbo oye yen o ki nye omo eda opolopo wa ko ki nye wa request la dua ase ko ni ke sase olon lo la se lodo military officer le la se lodo fun awon omo se re but iyen ya gbogbo eda so wa mo pe ko soro pe nikan ni military enikan ni kinika enikan ni nkankan gbogbo wa pata tori oje sheik ni o pastor ni o deacon ni o bishop ni o alhaji nikan ni nkankan gbogbo yen eda iyen na ni wa to ba sadua sodo olohun request na si ni toro nbe ni ko se bayi ko mo se bayi ase ati muse yen odo olohun lo wa so mo fe ro wa gbogbo awon ti won so fun wa pe ka ma gbiyanju ati se yi igbiyanju na ni sugbon lori igbiyanju eda ina na olohun fi mo nde nkan kan yen lade sugbon ka wo wi pe a kan ni gbekele nu olohun o dabi eni to kan be lohun pe ko lo nsowo fohun eni to kan be lohun bi pe ko lo nsowo fohun o wa je pe gbogbo oju aye re isun kale ni koko se kankan ko kawe ko mo nipa owo o si nsadua pe ko lo won sowo fohun mireku money niyan iyan o koma ero jibiti ero le niyan ninu ise to ba se lere ti wa elomi a ma ra oja lopo ti o ra oja lopo ngba ti o ba ta lo le ta lowon olohun gbe o gbere wa fun o bo sasiko niyan sugbon o ta o ra oja po fe tun ta rara yala ngba to po mo wa lo won o wa wu pe kin lo fe mo wi kin lo fe ta ngba to ni ton ta o ni now e ki lo se wa fe se
ntọlọ mọ nfi bukun si o na ni igbiyanju eda nto te da ba gbiyanju pe mo fe se bayi ah oda omo eni ti o gba certificate ile iwe kan o serious o ko serious o omo we o ko mo we o yo sa lo school o sa ti e lo have you ever seen anybody who has never been admitted into any university ko wa so fun pe o graduate eja wo method yen nbi ti method yen ba wa eja ka joro won admit eyan se school rara ko ba won se exam kankan won wa lo ni certificate o n lati je pe o ra ni o ra certificate yen ni o da bi en ti o lo ilu oyinbo te ni ko ni gba visa ko ni gba visa anyway awon ojise olohun kan ma fi tan yan je won le ni o need the passport o need the visa o se le mo need o yo ti mo pe tan niyan o je ko ti mo pe tan niyan so definitely an lati tele ilana bo lo se ye ka se nkan kankan lawa mo be olohun le lori o kan le mo sadua nkan lohun se nkan kankan ki won na o mo rin ni lana bo se lo gba kini yen o fe je medical doctor o lo school o wa nbe olohun se mini medical doctor lo se mini medical doctor sama mini medical doctor ko si lo school so fun mi bi nbo lo fe gberu adua be de nto ba se olohun o fi bukun si gbogbo ogba ba se rora ndogbon re ina la mo be olohun le lori ki se pe awa na o enikan kan ogbon ko seni to bombe ko seni to ti bombe gan ko seni to ti bombe but an lati ma tele kini won wi ko de si ilu ti o le kan ilu to lo nsagbo kini gan number won goke si nbe ni o number won goke si nibe ni tori ati lero pe ngba ti mu agbo yen o ti lo niyan iro eni ti nbe lara re ti wo lo maski ko gbon si o ninu to bo ba ri be e ma je aje opo a kan fi seran ni leti ni eyi te ba ngbo mi ti se pe Nigeria le wa be ba ti npe ile ni e mo ba won so yala won fe lo church yala won fe lo mosalashi a so pe won mo ni gbekele ninu Olorun ṣùgbọ́n tá à ń sọ ni wípé ẹjẹ́ a máa tẹ̀lé òfin ká ṣe báyìí kó lè máa dínkù torí pé ẹ má gbàgbé pé Ọlọ́run ò kú nípò rẹ̀ nígbà tí ń pa àwọn tí ń pa yìí náà Ọlọ́run ò kú nípò rẹ̀ ṣùgbọ́n ìgbàgbọ́ wa ìgbàgbọ́ tí èṣe pórí lè fẹsẹ̀ rinlẹ̀ tá a kàn máa ń rò wípé dúró gbọ̀nyìn lọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ tẹlòmíì ni kìí ṣe pọ́ fẹsẹ̀ rin lẹ wọ́n wàá rò pé gbàgbọ́ yẹn dúró gbọ̀nyìn irọ́ sì ni irọ́ ni torí kò sí irúfẹ́ èèyàn láyé tí coronavirus ò tí ì pa ọ̀pá funfun ọ̀pá dúdú ọ̀pá pastor ọ̀pá ìmáàmù ọ̀pá ẹni tó gbàgbọ́ lọ́hùn ò sí kí wàá lọ fi fẹ́ rò pé bákan lẹ́nìkan mọ́ opolowo ọpa talika ọpa gbajumọ ọpa ita agbóko rẹ gan papa kí la wá fẹ́ fi ròyìn pé bóyá bákan ni ẹjẹ́ a gbìyànjú ká máa tẹ̀lé òfin ibi ọ̀pọ̀ èrò bá ti wà ká rí wípé oníkálukú fi kíní ìbomú ibi ẹbí wọn ọba ti fi bomú tí wọn ti pọ̀ ńbẹ ẹwẹ́ ìgbàgbọ́ tiẹ̀ lè gbóná ju tèmi lọ o ṣùgbọ́n èmi ò ní bá yín dúró ńbẹ níbi ó ṣe gátagàta gan anyway bóyá torí pé ibi tí mo ṣe wà náà ṣá wọ gan tó bá lo gan ọpọlọ àwọn tí ń bẹ̀ẹ́ ni wọ́n mọ̀ sọ fún ọ pé where's your mask ká wá fi ṣàfiwé ibi tẹ́nìkan ti lò táyọ̀ kò ń sọ wípé the blood of Jesus ti cover our now mọ́ gbà bí wọ́n bá lọ cover àwọn sọ pé cover àwọ̀ náà o tún wá fẹ́ fi léyìí cover
It's a simple thing. Simple thing. Ki Olorun ba ko mo fi sure so gbogbo wa. Ko lo mo fi wale. Arun corona yi. A lero po ti lo ni ko ti lo. Ki Olorun ba ko ko wa yo nbe o. Gbogbo awon to ti ba lo. Ki Olorun ba ko foriji won. Gbogbo eni to nse lowo tan positive. Ki Olorun ba ko je ki o negative pada. Ki ara oni kaluku. Ko mo le dada. So, ko ni ju bayi lo. Yoko di ojo mejo pelu ase Olorun oba ni o ngbati a tun murufe eto mi wa ti o tun ni koko nta soro le lori mo ki rodia aduke oye lola aziz oye kunle aziz loruko mi emi lo ma agbere oga o ma yoro o ma so mo jule koko ojigodo gbarugbore nu gbere jolewe kalarugbo parugbo e mo baba mi o soro baba dola osan pon garin garin kan ni maride baba mi orun katari gbagba ke maride agbere ijara meta ni o se pale aye edumare ko mo je ka pasan baba mo je apofo olohun oba edumare koni je ki gbogbo wa padanu agbe nrele o agbe nrele re daro e aluko nrele o aluko nrele re ko sun baba ti dele e so felejide e mo ba so felejide o e so felejide o pe lagbara olohun o adi o ti fe dele o